apology Sunday Igboho tètè lọ sí apology fún gbogbo mùsùlùmí àgbáyé. Sunday Igboho tètè lọ sí apology fún gbogbo mùsùlùmí àgbáyé. Èyí tí mi sọ èyí tí ò bá bọ́ ẹ lára mú wọ́ sókè. Nígbà táwọn mùsùlùmí dìde ńgbà tó dá ìwé ẹkùn kalẹ̀ èmi Sábò yìí Mákà ni mo ti wà tí mo ti takò àwọn mùsùlùmí yẹn pé bá ẹ ṣe takò Sunday Igboho so ní kẹ́ wá ṣẹbọ àbí ẹni tí ni mo takò àwọn dàkátòrò wa àwọn mashayikh wa mo takò. So which means àwọn yẹn ti mọ̀ tó fẹ́ ṣe nígbà tí Tani Olohun ń bú ẹ̀mí àlọrin so etí ẹ̀ kó sápò àbí nígbà tí Tani Olohun sọ pé kò ní dá fáwọn lọ́yà lọ́rin so etí ẹ̀ ọtí bọnú mú. Sunday Igboho so pé wàhálà tá ń fà nínú Islam ìwọ ló dálẹ̀ tó mọ̀ ń gbé Saidi Shittu àti mo fọlọ́run sọ tó mọ̀ ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ tẹ́ mọ̀ lálà sí àwọn àfà tẹ́ ò bẹ́ẹ̀ àwọn àfà lẹ́ ń bọ̀ tẹ́ mọ̀ pé Islam lẹ́ ń lálà sí ń gbà náà nígbà tó wá bí Saidi Shittu gbé wíìkì gbogbo egun àwọn àfà tán èyí náà wá dìde wá kó bá àwọn mùsùlùmí. Mo sọ fún ẹ mi nífẹ̀ẹ́ rárá bọ̀ tó bá jẹ́ òdodo máa sọ fún ẹ òun wá ń pè òun wá ń sọ pé wọ́n fẹ́ jí Tani Olohun ọba gbé sí ọ̀kẹ́ tí sápò nígbà tí Tani Olohun ti ń sọ pé yóò òun fáwọn lọ́yà lọ́rin ní popularity ẹ̀mí àkíní kan so etí ń dùn ọ́ ni. Sunday Igboho lọ lè ṣe apology. Sunday Igboho lọ lè ṣe apology. Àwọn tó ní wọ́n oníṣẹ́ lẹ́gà náà wá ṣe ìjọ tí bàbá aládò tó gbó àti fọ́nì ti ń kà ó ní kí wọ́n lọ gbé wọn wá ní. O ò fẹjọ́ sọ ọlọ́pàá o ò fẹjọ́ sun army o ò fẹjọ́ sun civil defence o ò fẹjọ́ sọ ẹni o kàn ní káwọn ọmọ ìta lọ lè gbé wọn wá. Ṣé wọ́n gé irunú kó tó sọ̀rọ̀ ni Sunday so irunú kó tó sọ̀rọ̀ ni dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ rẹ̀ Sunday kí ló mọ̀ Ọlọ́run fàlùbáríkà sí tó mọ̀ ó tún wá fẹ́ gbé jẹ́ dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ rẹ̀ àtẹni tí ń tẹ̀lé inú ológun ni gbogbo yín mo challenge yín ṣé ẹ̀yin ló kọ́kọ́ dáyé ni àbádìẹ Ifá wo ló sọ àbádìẹ ló kọ́kọ́ dáyé ni ẹja mọ̀ ẹ̀yin ló kọ́kọ́ dáyé ẹja mọ̀ Ifá wo ló sọ ẹ kí fà fún wa kí ló mú tí bá mi délẹ̀ ẹ̀yin kí ni ẹ lọ lè ṣe wọ̀ àwọn gbogbo nǹkan báyìí a kàn fẹ́ sáré ká kó ń bẹ gbogbo ẹ kàn jáwé ẹ mọ ewé kọ̀ọ̀kan kí ni mú jókọ àjẹ́ òbàlẹ̀ àfilòrù kí ni mú jẹ́ méjèèjì àbámọ̀dá kí ni mú jẹ́ ẹ lọ jòkó jẹ́ ẹ lọ lè ṣe mẹ̀dọ̀ ní efẹ́ mi bá yín dá sí gbogbo rádaràdá tẹ̀ mọ́ ń ṣe lọ́nà yẹn mọ́ mo fẹ́ síbi tí mo wà ní bọ̀kú wa máa sọ pé wọ́n fẹ́ jí Tani Olohun gbé kìnìkan ìwọ kàn mọ́ dání pé ẹgbẹ́ bá ti fẹ́ kí ni oh my God ìwọ náà ti gbẹrẹ nìkan nìyẹn o lórí irọ́ kí ló mọ̀ wallahi kankemi àti ẹ̀sìn tàbá ẹni sí pé ó yá ẹjọ́ dára Ọlọ́run ti gbé ta fún ẹ ara ń ka àwọn kan lábẹ́lẹ̀ náà tó bá yẹ pé kà ń sọ̀rọ̀ nípa oògùn tó ń sọ ó lè pọ̀fọ̀ kọ́fọ̀ dá lẹ́nu ẹ̀ náà ó lè pọ̀fọ̀ kó dá lẹ́nu ẹ̀ náà mi ì sọ àwọn tí wọ́n tán ẹ̀sẹ̀ ń bọ̀ àbáwọn aláwọ̀ àbí kan o àwọn yẹn mo sì rá àwọn yẹn pé tọ̀ àwọn yẹn máa ń tẹ́sí bọ́ ìwọ ọkàn jẹ sàárà ni Sunday Igboho lọ sapọ́lọ́dì fún gbogbo mùsùlùmí èmi lè dá sọ̀rọ̀ yìí o sọ pé ńgbà tán takò ẹ lẹ́nu tààrà kọ́kọ́ mo jáde fún àwọn gbogbo mùsùlùmí tán takò mo jáde fún wọn báyìí lọ lè sapọ́lọ́dì.